ni ni ojo ibi fatimo o lasu kan mi o ni ko si o eni ni ojo ibi fatimo lasu kan mi okun lola o kiki bright ani eni ni ojo ibi fatimo o lasu kan mi o ni ko si o eni ni ojo ibi fatimo lasu kan mi okun lola 8th of September ojo ibi ti fatimo bi tu eni re tabaranti ojo na ku sabu nbe a fi dupe fọlọrun ba ni eni ni ojo ibi fatimo lasu kan mi o ni ko si o eni ojo ibi fatimo lasu kan mi okun lola eni loja ibi re fatimo tabi tu mi omo okun lola aya o ni ko si to ba jijo apele ni dola mo ni ko se nkan o omo okun lola aya o ni ko si tabi tara toju lumo number so fun won ori elejo lo ba je o aya wa le jimo ati kunle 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 jimo omo oni ko si o mama yo mi de aisha tu mi o se mama olaju won mi ko di ri mi awon mo oni ko si wa ala lo ba ri ka o olaja ibi jido awa e ka o ro tora imo jo ni kale ko papa jo olaja ibi wa Bakari mi ni ni lojo ibi e fa si mota la so bon ni